Olorun se bi wo lo to gbe mi ga lati bi ayi ti rara grace to grace lo ti je kin bi ajitona o taye fe ri Oluwa na ma lo wa domo kini mi o ni dupe si beni ayo ro pe bayan yo ope atehin lo ya ko fo lola mo mo pe atehin wa Olorun oba lori ikunle ni mo ti n dupe oba re so babi re Allah o se ni keji fun e oh o se ni doyan e ta lo to ko yo e kabiyesi re apase wa adeda se da mano wa to tun me ni eda to je wi pe iku to po be ohun lo yeye e Oluwa ma fi mi se si leyin yi ki ma gba bara ni pari ola Gbajumọ mi o ma wo mi laye o ma bi mi se si leyin ami ma daba ni pari o ami o Gbajumọ mi o ma wo mi laye ada da se da orisun yi onipo ti o se ni agbapo ni owo e pa ni koda ta lo leye aga ni dire iru ala e ta lo bi lo ko si gba nigba ti o dori ipo ti ba aye ba tan lo ma ku pa o si fun bo se wu lo ma un se da moju ba re bo ba dajo ko si pe niyan awa fa bili n to se da o dajo erin fe mi ma lo je un modunu ki gbe re oba ti n ri ise re to se lara mi ti juwe re un o ko ni iri e o se o se ma fi mi se si leyin ki ma da bara ni pa mi Olorun ki gbajumọ mi o ma wo ti mi ni gara oni lu ma ti mi ni gara pele pele ma ni mo fe ko se se to kan wa to le teto re to se fun emi eru re o se mi lo so foju mi sita lawujo mo je niyi aye kun fun awon orisi emo oba so mi dokan ninu emo eni mo mi mo eun se mo se ba ayi lọlọrun e mo se ma un sa won to da mo ni ala nu ala seye be yan lo si ko bere lawa iru mi un o je o mo pe wa loke ni ori yo ke pe wa loke ni ori yo ke o sun mo pe ki o tun jina o ga juro ori ori eyan e fa buku kan le je niyan o koja re adeda eyan bo ba so ko da Olorun mo ba ye mi se da yi o lo ba nse ma bi mi se si leyin ki ma da bara ni pari o da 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 ita ju mo mi o ma wo mi laye so ba to ge mi to fe wa Allah so ba to ge mi to fe wa kemi ti o je njarun pa o tun farisi ki keje wa o fi wa to da keta re ka tun je yan to dọlọrun mo Olorun mi fi yan kẹrin re idunnu e bi Olorun yi se mi ko jadun mi o bi koro tebi tara mi o ri mi yo aduni o tebi tara mi o ri mi yo ore mi pelu ojulumo ri mi won yo tun fi mi gbayi aduni o ki n o fe yi fọba to fa mi latẹyin siwaju ko je ra meyin Folasade o kere se mo Folasade Folasade o kere se mo pẹlu si ko dara le mi yan ọjọ ibi mi tun ti ku aduni di sisi ninu aye ma fi mi se si leyin aduni ade ibaju ẹni re ni o ibaju mo mi o ma wo mi laye Folasade awarisi ko tu Folasade risi ko tu to ba je obinrin de ade ani loba loba loye o wa aye re wu wa oba pele o tun wa lawo ogunyan awon oni ibi ru e lai adegboye gade soye baba tun de malade ori fun aladun ni risi ko tu aya kan ni o tun ma pe Folasade oni wayi Olorun lo ke to pele
Afolasade ti pe 60 yo 60 Afolasade ti pe 60 ko tun se pupo si ninu ola gbogbo 22nd of March man jojo le Afolasade eyi lu pada fun kolejo. Sorry, aye lo la pa Olorun pon ele jijo pe mama oya oye lo sorry aduni aye lo la pa risika Afolasade aduni o ma araga araga susanya nile ijebu iyen ni jebu ode o omo amudala wa ayoka aduni ori e lo sore aye e lo lapa olohun pele o jijo ape mama re ori e lo sore mama aye e lo lapa araja isi kolu wa Afolasade happy birthday to you mama aduni se batanu e lo ti dajo ki eni le dara ko baje ko la e tun ga si eni mo e mo le eni ko e ko re afuni mare ti kaye po se wa na re la pa oni re sami ko la o ma hun e ko ma fa le toro egberin oye lo sore riscott aye re lo la pa aduni Afolasade aduni aye re yan iru ese toro olohun mi jowo badun ni se ka emi na ladun ni o emi na ladun ni ko olohun o pe ga aye se ri ise aye gba fun aladun ni epin aya de boye ga kan ni ade baba tun de ade soye risika tun ko pe laye iya khaira ama wumi abdili asis ola juwon iya kafila tu ota mi mayomi ya biba ni ama wumi ya lare waju idunnu ayede iya mori ya mo aderayo wa orire iya isa agbeke ade oju otimi iya temi dire emi ola risika tu adun ni ade adun ni ko ma popo Fofo mama dun le si ebute ofoko lohun ko jowo ko je ope mama oye lo sore alaja dun ni aye lo la pa aja risiko tu omo lojo ibi o ope mama adun ni jakarele adun ni olola eni to ba gbe ga eyan to se wi pe kajoga kajola lo ma hun fe ko kin dani kan je nto ni adun ni oni wa yi adun ni oni wa yi lo saye adun ni ade awon ebi en ki adun ni ade won ni ko tun se pupo re ni aye egbe ajatule hakim so la pe ara ke susanya won lo se pupo re ni aye egbe alaja ibi atu adebukola aya dapo ali baloku won lo se pupo re ni aye aburo re ajatule geniyi olumu iwa omo Sosaya, oko Sofia tu asaka Won le mi le ma agun aduni Wa se pupo re nu ola Awon lolufe e ma ke risiko tu Ye, alaji wa si wa inde ki e Ke wa the ultimate oju sagbola Mayekun general of Yoruba land Ba mi ayinde Wọ́n ní kí ẹ, wọ́n ní 60th ọdún ló kú ṣe, àjàdùn ní wà tún ṣe púpọ̀, ẹ̀mí ẹ̀yàgùn, Afolasade wa àdùn ní àdé wa oṣù máa pẹ̀ gan, olólùfẹ́ rẹ̀ tún ní kí ẹ, àjìyà mú fútíà, mo pé lọ́la wa àdùn ní àdé ni, ajámọ̀rúfà àdùn ní àdé sọ, fẹ̀mí ẹ̀yàgùn, ó tún máa pẹ̀ sí, ajákùdìrà àdùn ní dí mẹ́ta, wọ́n ní kí ẹ, kẹ́mí ẹ̀dùnkùn. Ayola ni ko pe si ajafo satu oni fadewa so pe ko pe ninu aye si ale sin loye ajami situra le mi agun o tun ma pe si je kare le eje bu ni le
ọmọ ìjẹ̀bùn ara rẹ̀ ọmọ arójójó rẹ̀ olówó iṣẹ́ ń báyé. Ìjẹ̀bùn ti ń náwó ẹ ti ń náwó dọ́là kó tó dìbò yìnbó wọlé. Kékeré ìjẹ̀bùn owó nílá ìjẹ̀bùn owó dánkù ìjẹ̀bùn owó dógò ìjẹ̀bùn owó ilé ìjẹ̀bùn owó òde ìjẹ̀bùn owó ọkùnrin ìjẹ̀bùn owó obìnrin ìjẹ̀bùn owó. Yé bó bá wù ìjẹ̀bùn àwọn ti ẹ̀ wínníwínní bó tún wù ìjẹ̀bùn àwọn ti ẹ̀ wínníwínní bó bá dẹ̀ tún wù ìjẹ̀bùn afẹ́ ní ẹ̀sọ́dún agẹ́mọ̀ onígbó máwọ̀ máwọ̀. Ìjẹ̀bùn ọmọ eré ni wà ọmọ dúdú lé ó mọ ọbẹ̀ ṣe bùbá tó mọ ọbẹ̀ ṣe ṣé bí yẹn òkú sí nílé. Ìjẹ̀bùn ọmọ mórẹ́yẹ mẹ́rọ̀kọ̀ mórọ́kọ̀ tán ẹyẹ ti lọ alájà dúní Adúnífọláṣadé ọmọ ìkó sí àtàn àtàn rere kálù Adélùmá lọ pẹ̀rẹ̀ ń kalẹ̀ ọmọ lọ́wọ́ Ajọlá oríta ń gbẹnu ìwọ lọmọ máṣẹ kọ́rọ̀ má bá wa pọ̀ a ní kíláyà ṣaagun abogun sákàràkàrà sákàràkàrà alájà. Ẹ̀yin ilẹ̀ lógún tí ó jẹ́ ṣe bára rẹ̀ ló tan jẹ́ ìjà ṣe lélẹ̀ mélẹ̀ ìjà ṣe gbolé gbolúà ìbá kì í ẹjú bá ìyàdùn ní adé ṣùgbọ́n àsìkò yìí ní ohun tó ń kan fún tọ́jọ́ ibi tó tún pé kò tún ṣe wúwọ̀ sí nínú ọlá 22nd of March lọ́jọ́ ibi rẹ̀ àdúní Rísíkàtù àpẹẹláyé bíláìláìláwá Muhammadu Rasulula ẹ̀mí ẹ̀ agùn máa rìn àmì náà.